àfi ariwo ayọ̀ kí a kú àbọ̀ Olúwa. Jésù, ìwọ lọ́ba ológo jùlọ. Àfi ariwo ayọ̀ kí a kú àbọ̀ ológo jùlọ. Káàbọ̀, káàbọ̀ Olúwa, káàbọ̀. Welcome, Lord. Káàbọ̀. Jésù kú àbọ̀ sí àárín wa. Ó níbi tí ẹ̀ méjì tàbí mẹ́ta bá ti péjọ lórúkọ Ọlọ́run wà láàrin wọn láti fòkùn fún ìbùkún Ọlọ́run á wá sórí èmi àti ẹ lónìí tí í ṣe òpin ọ̀sẹ̀ yìí. Gbogbo ire tó kù náà ọ̀sẹ̀ yìí ó máa tó èmi àti ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Káàbọ̀ Olúwa, káàbọ̀, káàbọ̀ ológo jùlọ. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa o. Alẹ́ mi náà rèé Ọlọ́run, èmi náà rèé Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, mo ti dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, mo dẹ̀ wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé Olúwa, èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn o, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé Olúwa, ẹ̀yin ọba ògo, òní Ọlọ́run, ẹ̀yin o gbogbo ayé, ẹ̀yin ọba ògo, òní Ọlọ́run, ìfúnṣẹ́ ìyanu rẹ̀ o tí ó ti fi hàn o. Òun apẹ́ láwọn èrò mi máa lọ́nà o, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn o lásán lóru o. Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà o, kí gbogbo yín ṣùbà tẹ́ ń wo ojú rẹ̀ o. Ní gbogbo ìjọba rẹ̀ báyé tí ń yí lọ o. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn Olúwa, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Èmi náà iṣẹ́ rẹ̀ ni mo wá yìn ọ́. Ìbùkún fún Olúwa ọkàn mi, èmi yóò kọ́ kìkì rẹ̀ Olúwa jàjọkọ́. Ìwọ ni ó dá mi nídè o, ìwọ ni kò jẹ́ kí ó tayọ mi. Wọ́n lò fi mi lé wọn lọ́wọ́. Ògo ni forúkọ rẹ̀ o, ìyìn ọlá o, ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti